eriwo yà àyàgbó àyàtọ̀ àyàjẹ àyàmú ọmọ eriwo sì ò pé àkú ojúmọ́ mọ́ Ifá yóò bá wa ṣe ọkàn wọn balẹ̀ afẹ́fẹ́ burúkú Ifá ò ní jẹ́ kó kọlù wá àníríjà àgbóná lágbára ní ọwọ́ Ifá. Wọ́n ní ká sọ̀rọ̀ nípa kí Awo Rere ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀ wọ́n ní kí a sọ̀rọ̀ nípa rẹ̀ kí ni ìtumọ̀ kí Awo Rere ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀. Kò sí ní tí ò gbọ́ rí kò dẹ̀ sí nǹkan tí ojú ò rí rí. Kí Awo Rere kí ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀ a máa ń lo ọ̀rọ̀ yìí láti fi ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún babaláwo tó bá sósùn àbí oníṣẹ̀ṣe tó bá sósùn. A máa ń lo ọ̀rọ̀ yìí láti lè máa fi ṣe àlékún ìgẹ̀ àti ìgẹ̀ fún wọn látàrí pé bàbá ṣe ń ṣe àwọn nǹkan yìí, àwọn nǹkan tó dáa, ìdẹ̀ra ìdẹ̀kùn yóò máa dé bá wọn ní ojú orí tí a bá sìn wọ́n sí àbí ọgbà ìdẹ̀ra tí wọ́n bá wà. Tá a bá ti ń sọ ọ̀rọ̀ yìí pé kí Awo Rere kí ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀, kí Awo Rere kí ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀, mọ̀rẹ̀rẹ̀ táwọn ń sọ yìí gan-an ó túmọ̀ sí ọgbà ìdẹ̀ra fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ọgbà ìdẹ̀ra fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ó wá nínú ọgbà ìdẹ̀ra yìí ó tún wá ní ilé ọ̀hún là máa ń pè ní ilé ìmọ̀. Ó ní ilé bó ṣe jẹ́ ọgbà ní Ìmọ̀rẹ̀rẹ̀ òun náà tún wá ní ilé. Kí ni ilé ọ̀hún ni là máa ń pè ní ilé ìmọ̀. Là máa sọ pé kí Ifá kọ́ lé ìmọ̀ fún wọn kí Awo Rere ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni Mọ̀rẹ̀rẹ̀ ó ní ọgbà ìdẹ̀ra fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àbí babaláwo àbí oníṣẹ̀ṣe. Ó ní tó ń jẹ́ Mọ̀rẹ̀rẹ̀. Kí Awo Rere ó jẹ nímọ̀ rẹ̀rẹ̀ ni wípé kí Awo Rere tó bá sósùn tó dàgbà tó sósùn tá a bá sọ̀rọ̀ pé kóun náà lè wà ní àwùjọ àwọn Awo Rere tán ti lọ wọn lè jọ bára wọn pàdé kán lè jọ máa jẹ kán jọ máa mu nínú ọgbà ìdẹ̀ra. Ó ní kí Awo Rere kí ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀ lójú Ifá ń bẹ. Àwọn Ifá tó sọ̀rọ̀ nípa kí Awo Rere ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀ àwọn Ifá yìí pọ̀. Ara wọn ni Ògúndábèdé ọ̀sán ń bẹ, ọ̀kànràn sóde ọ̀kànràn ní ọwọ́ ọ̀tún ògbè lọ́wọ́ òsì ọ̀sán ń bẹ, òfún ní ọwọ́ ọ̀tún ọ̀bàrà ní ọwọ́ òsì òfún ìbàlà òun náà ń wí àtàwọn odù bẹ́ẹ̀ lọ ni wọ́n sọ̀rọ̀ nípa kí Awo Rere kí ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀. Kí Awo Rere ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀ ó ní ojú àwọn tá a máa ń lò fún babaláwo tó wálé ayé tó ṣe dáadáa tí ò bá tọmọlàkejì jẹ́. Irú wọn là máa ń sọ kí Awo Rere kí ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀ torí ìgbésí ayé tí wọ́n lò ìgbésí ayé ìrọ̀rùn ni. Wọn à fi pé wọ́n jẹ́ babaláwo wọn à fi pa ọmọlàkejì lẹ́kún. Àwọn yìí ni là máa ń lo kí Awo Rere kí ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀ fún. Àbí oníṣẹ̀ṣe tó gbélé ayé tó wà dáadáa tí ò fi ẹ̀sìn tó gbé dání àbí iṣẹ́ tó gbé dání tí ò fi bà ti ọmọlàkejì jẹ́. A máa ń lo àwọn ọ̀rọ̀ yìí pé kí Awo Rere kí ó jẹ ní Mọ̀rẹ̀rẹ̀ fún ìtumọ̀ wípé kí Olódùmarè kí Ifá kó bá wa fi wọ́n sí ọgbà ìdẹ̀ra, kí ó bá wa fi wọ́n sí ọgbà ìdẹ̀ra. Odù tí màá tara ṣàṣà tí màá yanu rẹ̀ òun náà ni òfún ní ọwọ́ ọ̀tún, ọ̀bàrà ní ọwọ́ òsì tí àwọn babaláwo ń pè ní òfún bàlà. Ifá náà lọ báyìí pé ọ̀fẹ́rẹ́rẹ́ ìjì o ọ̀fẹ́rẹ́rẹ́ ìjì bẹ̀rẹ̀ ngẹ̀dẹ̀ kó lọ kó sọ ẹ ké sífá kí Ifá ó bá wa ṣe kí Olódùmarè ó bá wa ṣe. Àwọn tí wọ́n ṣe fákùúlẹ̀ kí wọ́n bá wa ṣe. Ẹ jẹ́ á pè lóhùn arò kí Ifá ó lè jẹ́ Ọ̀rúnmìlà. Ifá ní iná kú ó fẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀rọ pò. Wọ́n ní báládì ò bá sí nílé ọmọ ẹni ní jogún ẹbu. Dífá fún onídèrò eléyìí tí ó sùn lọ́dẹ̀dẹ̀. Ẹbọ wọn ní kó wá máa mú ṣe ìjẹ́mọ̀yọ̀ fún dandan onínúure. Bàbá sùn lọ́dẹ̀dẹ̀ ọfọmọdélé mo yọ̀ fún dandan onínúure. Yèyé sùn lọ́dẹ̀dẹ̀ ọfọmọdélé mo yọ̀ fún dandan onínúure. Onínúure
ìní Ifá tọ́ka sínú rẹ̀ tó hùwà dáadáa tí inú rẹ̀ mọ́ tí ó hùwà tí ò dáa. Irú àwọn ẹni yìí ìlà máa ń sọ wípé kí Ifá kó kọ́ ó fi bàbá sílé kín, ó fi wọ́n sọ́dẹ̀dẹ̀ mọ̀, kí Ifá kí Awo Rere ó jẹ ní mọ̀rẹ̀rẹ̀. Àwọn tí a máa ń lo ọ̀rọ̀ báyìí fún pé ọgbà ìdẹ̀ra òun ni mọ̀rẹ̀rẹ̀ òun ló jẹ́. Òun náà láti tún máa ń kọrin pé báwa ò lè sìn ọ́ ebi Ifá wà lẹ́yìn rẹ̀, ìpàdé ìdílé mọ̀ ká tó tún rárí báwa ò lè sìn ọ́ ebi Ifá wà lẹ́yìn rẹ̀, ìpàdé ìdílé ìmọ̀ ká tó tún rárí. Ilé ìmọ̀ àti mọ̀rẹ̀rẹ̀ òun ni ọgbà àdẹ̀ra ta nígbàgbọ́ nílànà ẹ̀sẹ̀ Ifá, nílànà ẹ̀sìn ìbílẹ̀ pé ìní Olódùmarè tó pèsè ilẹ̀ fún ẹlẹ́sìn ìbílẹ̀ tó ṣe dáadáa tó bá sọ́sùn tó lọ sí òde ọ̀run. Ilé ìmọ̀ ó jẹ́ bí ọgbà àdẹ̀ra, ó jẹ́ pé gbogbo nǹkan tí ó mọ̀ sí ń bẹ̀ nǹkan rọrùn ni, ara ò ní kò ní rí wàhálà fún babaláwo àbóníṣẹ̀ṣe àbí ẹlẹ́sìn ìbílẹ̀ tó hùwà dáadáa nílé ayé. Òun la máa ń lo kí Awo Rere kí ó jẹ ní mọ̀rẹ̀rẹ̀ fún. Bí Ifá ò ṣe wí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún. isesetv.